Gbọ́ gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ ń wò mí níbi gbogbo. Olúwa fi sí mi lọ́kàn láti wá gba àdúrà ààbò fún yín ní àkókò òpin ọdún tí a wà yìí. Nítorí náà ní gbogbo ibikíbi tí ẹ bá wà tí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kí ẹ máa fi ìtara ńlá ṣe àmín bí mo ti ń gba àwọn àdúrà yìí ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù. Ọlọ́run má jẹ̀mú, mo gbé ọ̀gá fún àánú, fún orí ọ̀fẹ́, fún ọwọ́ agbára rẹ. Mo yìn ọ́ lógo torí pé ìwọ ni ọba tó ń gbọ́ àdúrà. Ọ̀ràn mọ níṣẹ́ fàyà tí gbanigbani tá à ń sáyà. Àráwàwà wówó tí ń wọlé ikú bàbá mi ajagun mọ́ fi tìbọn ṣe. Ẹ̀rù jẹ̀jẹ̀ nínú àwọn ọ̀run o, awúwo má ṣe é gbé jìgbìnìjìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Mímọ́ mímọ́ nínú ọlá pátápátá parí ọlá porogodo ògo ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àwọn ẹ̀rù. Mo dúró nínú rẹ lónìí, mo sì pàṣẹ sínú ayé gbogbo ènìyàn tó ń wò mí lónìí. Tí ẹ bá lè ṣe àmín ní orúkọ Jésù Kristi, àjálù ibi, ìdààmú, wàhálà, àìrójú àìráyè tó máa ń bá òpin ọdún rìn, lórúkọ Jésù ó parẹ́ kúrò níwájú rẹ. Ẹ gbọ́, ìwọ tó o bá lè ṣe àmín ńlá, má fi àdúrà yìí ṣeré. Gbọ́, tí wọ́n bá ń ṣe promo pósí, tí wọ́n ń ṣe bonanza ní mọ́ṣúárì, ní orúkọ Jésù orí rẹ kò ní bá wọn gbà níbẹ̀. Ní orúkọ Jésù Kristi, tí wọ́n bá sọ orí burúkú di tékèwé tí wọ́n ń pín kiri, ní orúkọ Jésù mo ní kò ní jẹ́ ìpín rẹ. Ní orúkọ Jésù Kristi, gbọ́, tí wọ́n bá ń fọ́n orí burúkú tí ọmọ aráyé ń bò níbi gbogbo, lórúkọ Jésù ò ní nípín níbẹ̀ sẹ́. Gbogbo ogun ìjàmbá, ogun ẹkún, ogun ìbànújẹ́ àti ọ̀fọ̀, lórúkọ Jésù ó parẹ́ kúrò nínú ilé rẹ, ó parẹ́ kúrò lórí ayé rẹ, ó parẹ́ kúrò lórí ọkọ, lórí ọmọ, lórí aya rẹ, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ẹsẹ̀ gìrìgìrì ìbànújẹ́ kò ní wọ́ wá kí ọ lórúkọ Jésù Kristi. Ayé ò ní tẹ́ ní ọ̀fọ̀ tì ọ́, bàtà ìbànújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà rẹ o, lórúkọ Jésù Kristi. O ò ní ṣọ̀fọ̀, mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. O ò ní dọ̀fọ̀, orí rẹ kò ní sùn nínú àgbàrá ẹ̀jẹ̀, o ò ní faṣọ ẹ̀jẹ̀ bóra ní orúkọ ńlá Jésù Kristi. Ẹ gbọ́, bó ti wù kí ásídẹ́ǹtì ó pọ̀ tó, o ò ní bá wọn nípìn níbẹ̀. Ẹgbẹẹgbẹ̀rún lè máa ṣubú ní apá ọ̀tún rẹ, kí ẹgbẹẹgbàárún sì máa ṣubú ní apá òsì rẹ. Kìkì ojú rẹ nìkan ni wọ́n yóò máa fi rí wọn, tí ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Gbọ́, búburú kankan kò ní ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àjàkálẹ̀ àrùn kò ní wọ ilé rẹ o, ní orúkọ ńlá Jésù Kristi. Ẹ gbọ́, ìrìn àjò tí ènìyàn máa ń jáde lé lódindi tó máa ń padà wọlé láláàbọ̀ ara, lórúkọ Jésù ò ní bá wọn rìn, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí o, mọ́tò tó máa ń gbèrò ní gáréjì ayé tó máa lọ ń já wọn jùlẹ̀ ní bus stop ibojì, lórúkọ Jésù mo ló ò ní bá wọn wọ̀. Ìrìn àjò tí ènìyàn máa ń jáde ńlé, tí mọ̀lẹ́bí mọ́ lọ ń pàdé ẹni ní mọ́ṣúárì, tọ́mọ lọ ń pàdé ẹni ní hospital, lórúkọ Jésù mo ní kò ní jẹ́ ìpín rẹ̀. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí ní orúkọ ńlá Jésù Kristi. Òkò ìbànújẹ́ tí àwọn òkùnkùn ń sọ kiri, lórúkọ Jésù kò ní bà ọ́. Ọfà àwọn tafàtafà ní orúkọ Jésù kò ní kàn ọ́ lára, kò ní kan aya, kò ní kan ọkọ, kò ní kan ọmọ rẹ, ní orúkọ ńlá Jésù Kristi. Gbọ́, bí wọ́n bá ń lu gbogbo ọ̀fọ̀ lọ níwájú, lórúkọ Jésù ìwọ ò ní bá wọn pàdé. Bí wọ́n bá ń ohùn réré ẹkún bọ̀ lẹ́yìn, lórúkọ Jésù kò ní ṣe déédéé rẹ̀, ní orúkọ ńlá Jésù. Mo mú ọ jòkó síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo lónìí, ní abẹ́ òjìji Olódùmarè, níbi tí ìjì ayé ò lè jàdé, torí pé ìjì kan ò ní jàjàjà kó jà wọ àárín gbogbo Kávárì. Ogun tó bá léni tó bá léni títí tó bá léni dé Gógótà, irú ogun bẹ́ẹ̀ á padà ní. Èyí tí ò bá padà á jóná kẹ́yìn, á jóná wọlẹ̀wọlẹ̀. Mo sọ ọ́ ní òní, ní orúkọ Jésù, ogun alẹ́ ni má dẹ̀yìn tó lóhun ó pa ọ́ lẹ́kún, ogun alẹ́ ni má padà tó lóhun ó fi ayé hàn. Ilẹ̀ kó lanu lónìí kó sì gbé wọn jẹ, ní orúkọ ńlá Jésù. Agbára tí ọ̀tá ń lò lórí rẹ tí wọ́n fi ń pọ́n ọ lójú, agbára tí òkùnkùn gbójúlé tí wọ́n fi ń jẹ ọ́ níyà, agbára náà kó dòkú mọ́ wọn lọ́wọ́. Òpó tí ogun ayé rẹ rọ̀gbọ̀kúlé, òpó náà kó yẹ̀ lulẹ̀. Ó di agbára tí ọ̀tá rẹ gbójúlé tí wọ́n fi ń pọ́n ọ lójú, tí wọ́n fi ń dà ọ́ láàmú, ó di agbára náà ó wó lulẹ̀ bẹ́ẹ̀rẹ̀ bí odi Jẹ́ríkò, ní orúkọ Jésù.
gbọ́ gbogbo ìrókò tó bá gbàbọ̀dè àwa ò níbẹ̀ a ó wu ti gbòǹgbò a ó sì fi ìdí rẹ̀ jóná. Gbogbo igi ìbọ̀dè tó ti gbàbọ̀dè ogun tì ọ́, gbogbo igi òkùnkùn, gbogbo àjèjì igi tó ń so èso ìpọ́njú fún ọ jẹ, gbogbo àjèjì igi tó ń so èso ìbànújẹ́ wọnú ayé rẹ, ní orúkọ Jésù mo pàṣẹ kó jóná láti gbòǹgbò, kó jóná ní orúkọ Jésù. Abàmì odò tó ń gbé ọ ní rẹ̀ṣàn lọ, ní orúkọ Jésù mo pàṣẹ kó gbẹ láti orísun. Tí o bá lè ṣe àmín, mo pa á láṣẹ. Ta ni alágbára náà tó gbójúlé tí wọ́n ń farati, tó ń pèlé èèyàn rẹ, tó gbẹ́kẹ̀lé tó sì ń gbọ́nà ẹ̀yìn tó tún yí ọ lágbódà àná? Mo pa á láṣẹ lónìí, Olúwa kó fi kú tú láṣìírí. Ní orúkọ Jésù, Olúwa kó fi iná gbaṣọ lára ẹ̀ ní gbangba òde. Alágbára náà tó ń bá ọ rẹ́rìn lójú ayé, tó ń gbógun tì ọ́ nínú ìjọba òkùnkùn, lórúkọ Jésù kó fọwọ́ ara ẹ̀ parẹ́ ẹ̀dá. Ní orúkọ Jésù Kristi, ẹ̀yin kan wà ń bì, agbára kan ni ò jẹ́ kẹ́tọ́ rẹ ti tẹ̀ ọ́ lọ́wọ́, agbára kan ló ń pọ́n ọ lójú tó jẹ́ pé ogun tó ń dáwọ́lé náà ń bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ogun tó lóhùn ò nígbà kó o lákòjọ, ogun tó lóhùn ò nígbà kó o látùjọ, ogun tó lóhùn ò nígbà kó lóore ó dúró tì ọ́, ogun tó lóhùn ò nígbà kó o rẹ́ni ràn ọ́ lọ́wọ́. Agbára náà ló ń lé olóore sá mọ́ ọ lára. Mo pàṣẹ ní orúkọ Jésù, àrá kó sápa ogun náà, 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 àrá kó sápa ogun náà ní orúkọ ńlá Jésù. Mo sọ ní orúkọ Jésù Kristi, ìran ibi àláòdì tí ayé ti lá sí ọ, tí o ti lá síra rẹ, tó o ti lá sí ọmọ rẹ tàbáyà rẹ tàbọ́kọ rẹ, èmi dúró bí ikọ̀ Olódùmarè lónìí. Mo sọ̀rọ̀ bí agbẹnusọ fún ọ̀gá ògo. Ìran òdì náà, àláòdì náà, mo yí dànù lórúkọ Jésù. Kò ní ṣẹ lórí rẹ. Ìran ibi, àlá ibi, mo ní lórúkọ Jésù kò ní ṣẹ sí ọ lára ní orúkọ ńlá Jésù. Gbọ́, ayọ̀ ni wàá fi parí ọdún táwa yìí. Mo sọ nínú Kristi Jésù ní orúkọ, fọkànbalẹ̀. Má jẹ́ kí àlá kankan dẹ́rù bà ẹ́, má jẹ́ kí àsọtẹ́lẹ̀ kankan dẹ́rù bà ẹ́, má jẹ́ kí ìrankíran kankan dẹ́rù bà ẹ́. Àwọn wo ló ń jíṣẹ́, àwọn wo ló ń níṣẹ́? Ẹ̀mí mímọ́ ju àlá lọ, ẹ̀mí mímọ́ ju wòlíì lọ, ọ̀rọ̀ Ọlọ́run ju ẹnikẹ́ni lọ. Gbogbo ìran ibi, àkọsílẹ̀ ibi, àsọtẹ́lẹ̀ òdì, ẹ̀mí mímọ́ parẹ́ kúrò lórí rẹ lónìí. Gbọ́, ohun rere tí Ọlọ́run sọ nípa tìrẹ ni pé àlàáfíà ni fún ọ. Ohun rere tí Ọlọ́run sọ nípa tìrẹ òun ni pé ìbùkún ni fún ọ. Gbọ́, ayọ̀ ni wàá fi parí ọdún yìí, ayọ̀ ni wàá fi wọ ọdún tuntun, ayọ̀ ni wàá fi lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. O ò ní dààmú o ò ní rí ìbànújẹ́ o. Lórúkọ Jésù, ogun ẹkún, ọ̀fọ̀, ìbànújẹ́, ìkágóńgó ronú, ìkágóńgó sunkún, ìdààmú, ìrìnkiri, lórúkọ Jésù kò ní jẹ́ ìpín rẹ. Ayọ̀ ni tọmọ Ọlọ́run, ayọ̀ sì ni tiẹ̀ ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.